But I want to stand my ground that I left because Tinubu is incapable. And I have been vindicated yesterday. Everything about Tinubu is about himself. When he wanted to contest, he said it's his turn. He wants to hold the knife that will cut the pie. It's not about the country. It's about him, his ego, his corruption. It's all about that. His control, his material control and the psychological control of the people of this country, but particularly the people from the Southwest. I have heard him when we were in ACN saying that when he sleeps, the Southwest sleeps. And when he wakes up, the Southwest wakes up. That is his mentality. It's like an emperor mentality, which is very wrong. However, to be very, very serious, when he begged me, and Falake begged me to go into the campaign council, I rejected. They know that. I didn't want to go into the campaign council, but they begged me. Tinubu, it's still ringing in my ear. In the name of Allah, Hajia, in the name of Allah, accept this appointment. I said, sir, I will not accept the appointment until you tell me what you have for us up north. He invited me to London. I went to London. I sat with him for 2 hours. Most of the time he was sleeping. I asked him what he had for us up north because we have extremely serious security problems. He told me that he didn't have anything. I said, sir, you mean that you want to be president and you don't even have a blueprint? He said he doesn't have a blueprint. He doesn't have a blueprint according to him because if I have a blueprint, I'm quoting him now, then I might be killed and because I'll be stepping on too many toes. I said, sir, in that position that you are looking for, you don't think of death. You don't think of assassination. Anyway, that is gone. But I've been vindicated yesterday. We started out as what we call a consultative forum for northern politicians. But as the momentum was going on, it appeared that the whole of the north have decided that they will join ADC. So now the distinction between what the National Political Consultative Group is and the ADC has blurred. So our people have encouraged us, have directed us, and have mandated us to organize ourselves in a manner that will deliver whatever we want through the ADC. What happens when the region that gave you power begins to take it back? Corona tó dàbò àwọn náà ò gbọ́. Gbogbo Yorùbá dà ẹ gbọ́ ẹ̀yà mi létí yín. Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ṣé rántí orin tí bàbá wa Ògúndé kọ lọ́jọ́ sí? Ó ní kí ló ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ aráyé, kí ló ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ ènìyàn o. Ọ̀rọ̀ màdìhùn ọ̀rọ̀ là ń bẹ Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń gbéra wọn sípò nítorí, Yorùbá ń bara tira wọn jẹ́ nítorí ipò àwálóye kọ́, wọ́n gbẹ́bi fáláre, wọ́n gbárí fẹ́lẹ́bi, wọ́n kò lè kó wájà, wọ́n tún kò lóko wá mu. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló sì wá padà dé wọn mọ́lẹ̀ o. Ẹ̀yà tó ti kéré tẹ́lẹ̀ tí wọ́n gbé kúrú. Àwa sọ̀rọ̀ àwọn di bọ́ọ̀lù táráyé ń gbá. Yóò Yorùbá ronú o. Orin yẹn pọ̀. Ìkìlọ̀ tó ga ó ní bàbá Ògúndé kì fún wa nínú orin yẹn. Fẹ́nikẹ́ni tó bá létí ẹ jẹ́ kó gbọ́. Ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ kálẹ́ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Etí mo gbé wá lónìí Yorùbá lónìí. Yorùbá nìkan ló ní. Bí Ìgbò tó gbọ́ Yorùbá bá gbọ́ kóun náà fi kọ́gbọ́n. Aláàtì ni mo mú wá o. Aláàtì mo wá aláàtì àwa Yorùbá ni. Mọ́mí wa dáàdì wa hatred tẹni sí Tinubu ẹgbẹ́ tí ó bọ́ǹbù fẹ́ dún nílẹ̀ Yorùbá àti ìmọ̀bi tó lọ. Tí bọ́ǹbù yẹn bá dún we are back to square one.
ṣẹ́ẹ̀ṣì kí gbẹgbẹ́ lè wà ní ẹ̀yìn tẹ̀wà diaspora bóyá lọ́tẹ̀ ìgbóyàn tẹ̀ máa ṣe nípa mọ́hùn. I'm sorry to use that foul language but bóyá foul language ni bóyá foul kọ́ ẹjẹ́ àjọ gbé lẹ̀ kájọ tún ṣá. Mọ́mí wa dáàdi wa géèmù kan lọ lọ́wọ́lọ́wọ́ sí Nàìjíríà tá a lè má mọ̀. Kí ni géèmù ọ̀hún? Gbogbo àwọn north pátá ní Tinubu ti ṣe. Kí ló fà á? Àwọn àṣírí kan wà tí wọ́n ń bò fáwà tẹ́lẹ̀ tí Tinubu yọ ṣe tí ò fi hàn. Bẹ̀tà àwọn Fúlàní ti jókòó wọn ti rorí pé bí tọ́mọkùnrin lọ tó bá gba second term ó máa tẹ̀sí wa lójú gan. Àwọn conditions kan wà tí wọ́n gbé Tinubu tí wọ́n ti máa ń gbé àwọn past government sẹ́yìn tó fi máa ń sọ àwọn past government di dọ̀dọ̀ Dárédé bàbá Ọbásanjọ́ wọ́n gbé bẹ́ẹ̀ ó dẹ̀ gbà tó ráwọn náà kú gbé wọlé from time but Tinubu refused. Tinubu promised them they had an agreement. Fídíò tí mo fi wọlé fídíò woman tí mo fi wọlé yẹn ẹni bá ní ìdẹ̀ kó ní kí n sẹ́ndẹ̀ sóhun tẹ bá gbàṣírí tí woman yìí tú kí wọ́n tó wìn náà tẹ̀ wá sí APC. Tinubu bá wọn ní agreement pé ṣé Fúlàní ẹ má wọrí woman yẹn dídí sọ fún mi kí ló ní up north fáwa north kí ló fẹ́ ṣe fún wa. Tinubu ní mi ní nǹkan kan báyìí tí bá ní mo ní nǹkan kan wá pa mí ní ìtẹ̀ tí ìrònú kankan àti north àti south kò sẹ́ni bọ́dí àmọ́ kinní kan ni o tí n bá sùn south west ló sùn o tí n bá jí south west ló jí tó wà ń brain mi nìyẹn. Statement yẹn woman yẹn lóun ṣọ́ọ̀kì pé south west ló which means south west ló kàn ẹ́ gbogbo ẹ̀yin dẹ̀ mú Tinubu ráyè wa Fúlàní ló bá ṣe ń bọ́. Tinubu is suffering the consequence now torí pé ó ti fi green light hàn wọ́n díẹ̀ pé I am for south west. Injustice tẹ́ ẹ̀ ṣe fáwọn south mo fẹ́ yọ kúrò bẹ́ẹ̀. Ṣé ìgbàgbé pé grassroots man ní Tinubu ẹni bá hùn kó ní mo wá ta Tinubu fáwọn that is your own cup of tea. Mẹ́kú ti mọ̀ mí tẹ́lẹ̀ pé I don't care. Tó bá sọ pé I don't care journalist that is me because I will not lie. I will not lie to you. I will say the truth which is very bitter. Kéèyàn tó kúrò láti 50, 60, 80,000 viewers gbogbo videos mi ti ń bá ṣe ń gbà kan before 2023 mo ní 50,000, 80,000 viewers kí wọ́n wá tó reduce di 3,000, 2,000 gbà mí. Rí pé nǹkan ti ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ ni pé mi ò kú òdi òtọ́ mi ìṣẹ́ tó ń tọ̀yàn mi ní tọ̀yìn máa dúró tó tọ̀yàn báyìí títí ká máa fi jọ rí mi pé bàbá Gbàgede dẹ̀ sọ àgbọ̀ ni o Ọlọ́run ní jẹ́ kí statement yẹn bọ́ lẹ́nu wa ó ti fẹ́ bọ́ lẹ́nu wa báyìí o àṣírí tí mo rí ni mo fẹ́ tú fún wa. Tinubu dé Táìdé wọ́n sọ fún pé kó yọ Emefiele kúrò ní Central Bank Governor kó fi wọ́n ti yan Fúlàní tó máa fi sí. Tinubu ló ń gbọ́ wọ́n yẹ Emefiele wọ́n gbé Yorùbá sí. Minister for Finance, Minister of Internal Affairs, gbogbo nǹkan yìí Central Bank fúnra rẹ̀ títí di Minister of Federal Capital Territory Fúlàní làwọn tó máa ń control gbogbo bí tá à ń sọ yìí. Unfortunately for them, Tinubu refused to look at their eyes kò tí ẹ̀ wojú wọn. And coordinating controller Fúlàní nínú òṣèlú El-Rufai ni kódà Àtíkù ò lẹ́nu tó El-Rufai quote me anywhere Àtíkù ò lẹ́nu tó El-Rufai gbogbo Fúlàní tẹ́rí tó ń pa wá káàkiri El-Rufai ló ṣe chairman ẹni kó wọn wọlé. N tó bá sọ Fúlàní respect ẹ̀ gan torí pé òun máa àtàkì àwọn ẹ̀yà tó kù lójú wọn kò ń tijú kò ń bẹ̀rù. I'm a Muslim
but atrocities tẹ́lú fàáyé commit mi kí mi ò sí nínú ẹ̀ mi ò support ẹ̀ láti day one. How can you be telling Christian tó jẹ́ gọ́fúnà lé lórí pé kò sáyè fún wọn kò sọ́nà fún wọn tó fẹ́ gbà? Why you are still a governor in that state? Táwọn Christian náà dẹ̀ dìbò fún ẹ. Islam does not preach that. El-Rufai said that. Mo fi tí mi gbọ́. Adẹ̀ kéékèèké mọ́ ọgbọ́n o. Tinubu ó gọ̀ wọ́n yóò bá ṣépè fún wọn. Wọ́n dáná sun the church ní ṣé Èkìtì kan ní àbóǹdó ńgbà yẹn. Tinubu ò lọ síbẹ̀ torí kò pẹ́ tí yẹn ṣẹlẹ̀ ní ti north náà ṣẹlẹ̀ ó lọ ti north ó sáré fún wọn lówó fún wọn gbogbo ẹ̀ wọ́n rò pé lóòótọ́ máa yí wà fáwà north ẹni tètè Fúlàní bá ti sọ ó ń rí bẹ́ẹ̀ létà gbà tó tẹ́ ọ̀rọ̀ pọ̀ ní Fúlàní ní Tinubu ṣẹ̀ṣẹ̀ yọjú sí ti Oǹdó tó ṣẹlẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá yọjú wọn ló fún wọn 50 million àbí nǹkan ẹ̀wọ̀n tó ń lọ ó ń ṣe bí ọ̀dẹ̀ fún wọn tó bá rìn àmà gbọ́wọ́ báyìí wọ́n ti wá rò pé arìndín ni àwọn máa rí mú lọ́fẹ̀ẹ́ torí ẹni tó máa rí mú náà máa ń wá wọ́n ti ṣọ́ Peter Obi sí wọ́n ti rí pé weak wọ́n ti tún lè èsì mọ́ ẹni tó máa wà bẹ́ẹ̀ táwọn máa control náà wá moving on. Tinubu débẹ̀ tán gbogbo lè rí tó ṣe fún wọn ó ń kígi bọ̀ wọn lójú ni kò dáhùn ó kọ́kọ́ ṣe fún wọn díẹ̀díẹ̀ nísìnyí wá ti kígi bọ̀ wọn lójú wọn wá rí gan pé ò bọ̀ gbogbo wọn wá jẹ́ inú ẹ wo tó ń lọ inú ẹ wo sàkún olórí ọ̀tá gbogbo lẹ̀ Yorùbá ní Fúlàní kí náà pé David Mark ló pàṣẹ pé Babangida ò gbọdọ̀ gbéjọba fún Abiola bóun kéètì Yorùbá tó di kọ́ David Mark sọ there was write up mo ka write up yẹn níbi bóyá last year July August tí Babangida sọ pé the cabals they are controlling me they are giving me this ẹni tó wá ń ṣe tábì yẹn fún wa bíi pé who are these people you are referring to as they nígbà tó bá dárúkọ David Mark àkọ́kọ́ number 1 David Mark kódà ó ní David Mark sọ pé tó ń bá gbé ìjọba Fabiola òun á yìnbọn Fabiola fúnra òun ó ní David Mark sọ bẹ́ẹ̀ David Mark olórí ọ̀tálẹ̀ Yorùbá ó ní chairman ní pásítọ̀ ọ̀dálẹ̀. If you see this as a campaign ẹ má wọrí ẹ gbàgbé mi ẹ fi mí lẹ̀ ẹ má wọrí ẹ bú mi ẹ yàkàyàkà mi ẹ jẹ́ àjọ máa wo 2027 tí Fúlàní ò bá jẹ president ẹ pè mí lọ́mọ àlè tí Fúlàní ò bá dẹ̀ jẹ president tó ń bá gbárùndì tó bá máa control sí ẹ pè mí lọ́mọ àlè. If Yorùbá does not go back to square one call me bastard. Tí ẹ bá hàn ta ìlẹ́nu bàbá ìgbìmọ̀ ìmọ̀dé kìlọ̀ fún wa o you will see ní tó ń bábọ̀ tí mo rí tó pè mí inú mi dùn pé tó pè mí pé Yèyé Dára ẹ lọ fídíò Yèyé Dára kẹ́gbọ́n tó sọ wọ́n sì send fídíò ẹ̀ sí mi lánàá wọ́n ṣe pè mí náà ṣe pé ìrìndáyà náà inú mi dùn páwọn tó ríran kì í ṣe mí ní akútí mọ̀ pé Yèyé Dára wọn kà ń pè fún Tinubu gbọ́tẹ́ lọ́wọ́ fídíò ẹ̀ kẹ́gbọ́n kan tó sọ ẹnìkan send ẹ̀ sí mi lẹ́nu very short látòrí Facebook. People have now seen the light. Ṣé mọ́rísì náà mọ Igbo fi support Tinubu sí wọ́n ti rí wọ́n ti gbọ́ ẹ máa sọ láìpẹ́ yìí ẹni pé kò fi bẹ́ẹ̀ sí kílì nílẹ̀ Igbo wọ́n sọ fún àwọn ọmọ wọn kan stop ẹ̀ ni torí wọ́n fẹ́ win Obi wọ́n ti ṣọ́ Obi wọ́n rí pé ó wíìkì gan wọ́n rí pé ó bí ó ẹni táwọn lè control ni bíi ti Goodluck Jonathan wọ́n ní báwọn lè control ẹ̀. Fúlàní ò láìkẹ́ tó lè dúró head to head pẹ̀lú wọn bí ti Tinubu wọn láìkẹ́. They now gang up together. Ṣé ẹ gbọ́ fídíò kejì ta fi wọlé? Ṣé ẹ gbọ́ tí woman yẹn sọ pẹ́ṣẹ̀ tí Tinubu ṣe o? Ó ní Tinubu only likes himself, tribe ẹnìkan ló fẹ́, South West nìkan ló wà fún. If you see this video as bigotry, so be it. Territory wa ni mo rò pé ó yẹ ká protect o. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí iṣẹ́ tá à ń ṣe láti jọ tẹ́ ẹ̀ bá fẹ́ gbogbo wàhálà ká kóra wá sí láti jẹ tẹ́ ẹ̀ fẹ́ kó rún dànù. My brother, forget about the threat for Tinubu. Let us see the truth, the light now. Tinubu ń jẹ ìyà South West lọ́wọ́ báyìí lọ́dọ̀ Fúlàní. They fall now gang up against him. Eláyé sẹ́ kò ní wọlé padà.
ẹ lọ gbogbo wọn àti PDP wọn àti ADC wọ́n ti mọ̀ wọ́n ti lẹ̀ dé àpò pọ̀ sí against one single man against Tinubu. Pátì kan ló ń bá jà Tinubu ni wọ́n fẹ́ kí Tinubu padà. There are some àṣírí tẹ̀yìn o tá a lè sọ lórí social media. Tá a lè sọ lórí social media. Tọ́lá náà gbọ́ Yorùbá nínú wọn dẹ̀ ń wò wá life by. Àwọn kọ̀ọ̀kan àwọn ìgbésẹ̀ kan wà. Tálára wa ti gbé lẹ̀. Tó dẹ̀ ti líkì sọ́wọ́ Fúlàní tó wò pé máa yóò gbọ́dọ̀ padà síbẹ̀ nítorí àwa South West. Mọ̀sùn máa ní kọ́ play video kan fún wa níbi tó ń sọ pé Tinubu máa pé Nàìjíríà ní táwọn bá gbà láyè padà kò gbọ́dọ̀ padà síbẹ̀ tí Fúlàní sọ bẹ́ẹ̀. A ní kọ́ play video yẹn. Wàláhì Tinubu mọ tó ń ṣe. Ọlọ́run Tinubu mọ tó ń ṣe. And you see me going mad for him. I have a reason. Àṣírí tó ti tún síta ń ṣe òṣèré máa sọ lórí social media gbogbo Yorùbá. Tẹ́ ẹ bá kórìíra Tinubu, dáàdì wa mọ́mí wa brother mi tẹ́ ṣe hate Tinubu. See, this is not time for hatred. This is time for sober reflection and you sit down and rethink. Ṣé ìran wa ìyàfẹ́ kó padà sẹ́sẹ́ àárọ̀ wọ́n ipa nǹkan kan at least ẹ bá ṣì wò ìlú yìí ṣì ìran wa yìí region wa yìí ó ṣì lálàáfíà àwọn èèyàn ṣe party náà àwọn èèyàn ṣì lọ náwó club torí pálàáfíà wà ní wọn ìlú ẹ̀ náà tí wọ́n pàṣẹ gèsì láwọn lára ń sìn torí pẹ̀lú ohun òkú. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí pé propaganda pé Tinubu ti da structure àwọn rú ìyẹn dẹ̀ fún wọn lésì àwọn ní Tinubu ti pa structure àwọn ìyẹn dẹ̀ fún wọn lésì pé ṣé rí kí n gbé bọ̀n dání ni torí pé gbogbo tán sọ gbogbo bí tán ti sọra wọn dọlọ́run lé Nàìjíríà sí lórí ní Tinubu ti yọ wọ́n dànù kó ń bẹ̀ gbogbo bí tán ti ń pàṣẹ gbogbo agbára tó wà lọ́wọ́ wọn Tinubu ti reduce ẹ̀ sí 30%. And they know that the 30% pàápàá táwọn ọba ṣọ́ra tí Tinubu bá gba second term ó máa gba 30% tó kù kó lọ́wọ́ àwọn. Nọ́tánà tó kù pẹ̀lú Tinubu sí àwọn tó nífẹ̀ẹ́ Nàìjíríà kì í ṣe àwọn tó nífẹ̀ẹ́ Fúlàní. Kwakwaso a ní gbogbo àwọn olórí àwọn Fúlàní gbogbo àwọn tó lẹ́nu jù náà Fúlàní gbogbo wọn ti wà lójú kan sí. They now gang up against Tinubu alone, not party Tinubu. That's what he has now turned himself to a very solid rock that cannot be easily dismantled. It's not what it is not very hard nut that is not easy to crack. Because it's only about someone who gbọmọ. Ẹni tó dẹ̀ lè ṣàánú wa ní South West, àwọn ti pọ̀jù ẹ̀ máa gbára táwọn Northerners níní, ẹ̀ máa gbára tí Fúlàní níní, I mean they turn themselves to king makers, decision makers. Tó jẹ́ pé lóṣèlú tí ò bá tilẹ̀ ládi wọn kò ní dépò. Those are the things Tinubu is now trying to cut. He want to cut those off and they don't want that. They are now co-opting you people. Láti máa wá tẹ̀lé àwọn. Gbogbo ẹ̀ńtẹ́lẹ́sí party fún ADC, kìnnìkan DC, APC, DDC, DUDUC. Let me tell you, you are only helping Fulanis to get back those powers they weld for themselves before. Tinubu tó ti neutralize. Àwọn ọmọ Igbo gan ti ń pariwo sí tó lójú wọn ti là. Ojú wọn ti là sí pé oh, these people just want to use us. These people just want to use us. Ẹ jẹ́ kí ní kan play video kan fún wa sí. Interview tó ń ṣe fún man kan ó tàṣírí ni pé àwọn táwọn jẹ́ Northerners. Gbogbo àwọn tó jẹ́ Fúlàní lórí fásitì Northerners o. Olùgbọ́n àwọn ti wà, àwọn ti kó lé tara wọn síbi kan. And what they now want is for them to unseat Tinubu. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ torí pé South West ó nífẹ̀ẹ́ South West. Ó ti gbàgbára púpọ̀ kó lọ́wọ́ àwọn tó gbé fún South West. South West náà dẹ̀ ló ṣe pé fún Tinubu gbogbo gbà. Àwọn South West náà fẹ́ rí Tinubu sójú yìí ó yá náà. Ṣé èèyàn torí igi kan gbòdì kó má sùnṣù fún èèyàn jẹ ni. Bá play video yẹn.
Is that we started out as what we call a consultative forum for northern politicians. But as the momentum was going on, it appeared that the whole of the North have decided that they will join ADC. So now the distinction between what the National Political Consultative Group is and the ADC has blurred. So our people have encouraged us, have directed us, and have mandated us to organize ourselves in the manner that we will deliver whatever we want through the ADC. Widening gap. Let's start with Nasiru Yusuf Gawuna. Gawuna is not a minor political figure. He served as the deputy governor of Kano State under former governor Abdullahi Ganduje. A trained pharmacist turned politician, Gawuna built his career through loyalty, grassroots engagement, and years of public service. In 2023, he became the APC governorship candidate in Kano, one of the most politically important states in Nigeria. He stood before the people, defended APC policies, and asked for their trust. Even though he lost the election, he remained one of the party's strongest faces in Kano. But now, he has walked away. Not quietly, not secretly, but clearly and publicly, joining the ADC. This is a man who once carried the APC flag with pride. If someone like Gawuna is leaving, it tells you the problem runs deep. Next is Ahmed Baba Kaita from Katsina State. Kaita is a seasoned politician with years of legislative experience. He represents the Katsina North Senatorial District, a region with strong political relevance. He's not just influential, he's active, connected, and still fully in power. This is what makes his decision shocking. A sitting senator, someone with access, influence, and political security, chose to leave APC. He didn't wait until retirement. He didn't stay silent. He made a clear statement by joining ADC. That move sent shockwaves across political circles, because when insiders start leaving, it means the system itself is shaking. From Kano to Kaduna, from Jigawa to Niger, from Katsina to Sokoto, the story is repeating itself. Northern politicians are not just defecting, they are doing it loudly, confidently, and with their supporters behind them. Press conferences are being held, crowds are gathering, statements are being made. This is no longer about individuals. This is about a region making a statement. Now, let's talk about one of the most influential figures in this entire story, Nasiru El-Rufai. Former governor of Kaduna State, a strong voice in northern politics, a man known for his bold opinions and strategic thinking. El-Rufai was not just a supporter of President Bola Ahmed Tinubu, he was one of the key architects of his northern support. During the 2023 elections, El-Rufai played a major role in convincing northern leaders to accept a southern candidate. The directed wisdom of our elders, with the energy of our youth, and the compassion of our women in northern Nigeria, we will make Nigeria great again. So I assure you, whatever you see here is real. We do not pretend. We have received you because we believe in you. And we will continue to do so till the very end, until you are declared the president by the grace of God. He pushed for unity, he defended the decision publicly, and used his political structure to mobilize support. He even participated in international engagements, representing the campaign on global platforms. He put his reputation on the line. But after the election, things changed. When he was nominated for a ministerial role, many expected it to be a formality. Instead, the Senate refused to confirm him, citing security concerns. Please don't believe the story that the National Assembly rejected me. The National Assembly had nothing to do with this. The president didn't want me in his cabinet. He changed his mind. Whatever it is, frankly, I don't care. And I told him and I moved on. To many observers, this felt like a public rejection. A man who helped build the victory was left out of the reward. Eventually, El-Rufai left APC. And then came even more controversy surrounding his detention. For many in the North, this became more than politics. It became personal. They saw it as a sign that loyalty was no longer valued. Another key figure often mentioned is Abubakar Malami, former Attorney General of the Federation. Malami was once one of the most powerful legal voices in Nigeria's government.
He played major roles in shaping policies, handling sensitive legal matters, and defending government actions. But now, he is being linked to political pressure and scrutiny. To his supporters, this looks like a pattern where strong northern figures are gradually being pushed aside. Whether fully proven or not, perception matters in politics, and this perception is fueling anger. We've not seen a single Yoruba man grabbed by EFCC or ICPC. Tambua, myself, Malami, Nasiru El-Rufai, we're all from the Northwest, we're all Fulanis. The North is looking at this and saying, the North and the South is, we'll give you a reply to all of them. Then comes Rabiu Musa Kwankwaso, former governor of Kano State, former minister of defense, a powerful political force with deep grassroots connections. Kwankwaso is not just a politician, he is a movement. The Kwankwasia movement is one of the most organized and loyal political structures in northern Nigeria. It has strong presence among youths, traders, and local communities. When Kwankwaso speaks, people listen. When he moves, thousands follow. His decision to align with ADC is a major turning point because he doesn't come alone. He comes with structure, numbers, and influence. Even members within APC have admitted that losing him is a serious political blow. While politicians are making moves, ordinary Nigerians are facing harsh realities. Communities in northern Nigeria continue to suffer from insecurity. Lives are being lost, families are being broken. In Plateau State and other affected areas, attacks have left people grieving and questioning leadership. Promises have been made, but many feel those promises are not being fulfilled. This is where politics meets real life. Gbogbo àwọn tí wọ́n jẹ́ core Fulanis tí wọ́n support Tinubu tẹ́lẹ̀ wọ́n ti ṣe meeting. Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ ni pé wọ́n rí pé South ló nífẹ̀ẹ́ sí. Ẹ lọ wo ṣẹ́ tí Tinubu ṣe gan ní South East. South East, South West. Ó ṣiṣẹ́ gan síbẹ̀ gan. Kò tí ẹ̀ wo Buhari sọ fún àwọn Igbo wípé I will not give you more than 5% because you did not vote for me. Tinubu ò ṣe bẹ́ẹ̀ o. Ó ṣe 50% in tó ṣe sílẹ̀ South. Ó ṣe 50% at the South East. South East tó dẹ̀ dìbò fún rárá, Obi náà dìbò fún. Ó wọlé láwọn South East kọ̀ọ̀kan bíi méjì àbí bíi ó dà pé Imo àti ìlú Manu tó wà ní Minister for Abuja yẹn. Bóyá Rivers State àbí ìkọ̀kan. Àwọn méjì yẹn ó wọlé ń bẹ̀ ó tán. Gbogbo tó kò fẹ́. But Tinubu ò kí ẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà ni South. Kò kí ẹ̀ ó ṣiṣẹ́ síbẹ̀. Ó jẹ́ ṣe sí North. Bọ̀kíní kan tí ò ṣe sí North ni pé kò gbà wọn láyè kan máa control bí ti tẹ́lẹ̀ mọ́. Ó ti gba most of agbára kó lọ́wọ́ wọn. Fúlàní ti rò nísìn pé ọ̀gbẹ́ni ká bá gba máì láyè second term. Tó mọ̀ pé kò sí kankan at stake. Á tẹ̀síwá lójú gan. They now had a meeting. Pàápàá jùlọ nǹkan tó ṣe fún El-Rufai. Wọ́n ṣe gbé El-Rufai lórí wàhálà lórí atrocities to committee. It's a rightful signal fún wọn pé Tinubu ráyè tí wọn mọ́. Tinubu ò ní gbà wọ́n láyè láti control Nigeria wọ́n ti ṣe tẹ́lẹ̀. Ṣẹ́gbọ́n ọmọ àwọn kan kúrò kọ̀ọ̀kan. Fídíò woman tí mo fi wọlé yẹn, fídíò yẹn wà lengthy. Ó dà pé tí ìfíìsì àbí kankan ló interview Channels ló interview ẹ̀ tí bá ní ká play YouTube àmú toró ti pọ̀ jù. So ṣe oníṣẹ́ complete. Bọ̀tẹ́ tó bá need ẹ̀ ó wà lọ́wọ́ máa send ẹ̀ kẹ́ ẹ gbá ṣeré tí kẹ́ ẹ gbọ́ plan ní northerners fún Nigeria. They just want to go back to that position of àṣẹ pípa kan máa pàṣẹ lọ. Táwa náà bá tó wá ràn wọ́n lọ́wọ́ láti padà sípò yẹn àwọn èèfù tí mo bí wá lérè nìyẹn. A máa kọ́kọ́ gbàgbé ọ̀tẹ̀ náà. Ṣínà Peters ó ní ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀ ká máa jó lọ àbálòye sọ mékù náà dáńsò. Ẹ kọ́kọ́ gbàgbé ọ̀tẹ̀ náà.
àkọ́kọ́ secure region wa, àkọ́kọ́ secure south wa náà, south east, south west. This is the time tájọ máa so wọ́pọ̀ ọ̀dọ́ ọmọ Yíbò ní fẹ́, but to my dismay mo ti rí wọn kórí wọn ti ń pé orí àwọn ọmọ Yíbò náà tí àwọn náà ti ń lajú sìn, wọ́n ti rí pọ́n fẹ́ lo àwọn ni, wọ́n ti rí pọ́n fẹ́ lo àwọn ni. Gbogbo ẹnu mi sọ ADC yóò ní fún Goodluck ní tíkẹ́ẹ̀tì, tó bá fún tíkẹ́ẹ̀tì presidency wọ́n ti ṣọ́, wọ́n rí pé weak, wọ́n rí pé wọ́n máa rí lò, ó dá agreement tó máa bá wọn reach. Ìyẹn obituary Obi wọ́n mọ nǹkan ṣe, wọ́n fẹ́ win east mọ́ra wọn sìn, wọ́n fẹ́ win south east mọ́ra wọn, kán lè achieve nǹkan fẹ́ achieve. Fulani want to go back to ipò àṣẹ, they want to go back to post of authority. Fulani àṣẹ̀ṣẹ̀ wà tó wá fẹ́ fúrọ̀ padà, wọ́n wá máa pa kékèké náà pa yìí, wọ́n ṣẹ̀ tó máa padà sí tó ń ṣẹlẹ̀ ń lu wọn yẹn, wọ́n máa gbé débí, wọ́n á kó gbogbo community. I couldn't imagine, torí àlùmọ́nì tán rí ilẹ̀ wọn, wọ́n á kó gbogbo wọn, máa pa wọ́n dànù, àwọn tó máa jẹ́ bẹ́ẹ̀ rí fídíò tá a ṣe níjẹta, àwọn tó máa ń lọ bẹ̀ wọ́n lọ tà fún àwọn Chinese, àwọn yẹn máa máa ń lọ raw materials, wọ́n á kó lọ sílùú wọn. Wọ́n wá blame Tinubu. Ṣebí wọ́n ní governors, ṣebí wọ́n ní state governors káàkiri. Tinubu promise us security, our region is not secure. Ṣé Tinubu ló secure region wọn? Àwọn governors tí wọ́n gba security votes, àwọn senators tí wọ́n gba ìkíná pé community project votes, where are they? Why don't you hold them to ransom? Why don't you ask them questions? Common local government video tí mo play níjẹta, tí mo ṣe níjẹta, common local government ẹgbọ́ iye tí máa yẹn sọ pé wọ́n ń gbà ní allocation, àwọn governors yẹn ló ń gbà lọ́wọ́ wọn. Bọ́n ṣe sanwó security fún allocate fún local government ni wọ́n ṣe sanwó security fún state. Pé kí security lè wà bí méjèèjì, the governors are sponsoring it. Why are you putting the blame? Why are you putting it on Tinubu? Bẹ́ẹ̀ àwọn tójú wọn là nínú wọn tó mọ tó ṣẹlẹ̀, they are still standing by him now. But no, these atrocities must stop from we the northerners. Wọ́n wá kó ọ̀tà àwọn youth wọn, àwọn àgbààgbà wọn náà kórí jọ. Àwa Yorùbá dẹ̀ tó dúró síbẹ̀, a dẹ̀ support wọn indirectly, a dẹ̀ mọ̀ Tinubu must go, kò ní dá fún, kò ní kàdàrà, kò ní jẹ́ kí nìkan okay. And they are afraid of one thing. Àwọn Fúlàní yẹn, they are afraid of one thing. Ó ti ń dá sí wọn lójú sí pé n tí ó bá mú Tinubu pín Nàìjíríà, ó máa regionalize wa kó tó lọ. Confirm kan mo gbà fún yín. One of the major reasons tí Tinubu fi dọ̀tá wọn, they have seen the handwriting on the wall. Ṣé ẹ rò pé Tinubu gọ̀ ni? Ẹ rò pé tí ẹ̀ di kò gbọ́n? Ẹgbọ́n tí wọ́n máa sọ kó sọ fóun. Ó ló sọ pé when I sleep, southwest sleep. When I wake up, southwest wake up with me. Ọ̀rọ̀ tó lé lọ́rọ̀ tí Tinubu sọ yẹn. Bí kéèyàn sọ pé southwest on my mind ní túmọ̀ tó sọ yẹn. Fídíò tá fi wọlé ẹ̀ṣẹ́ kan tí ó máa ẹ sọ, ẹ padà tó lọ tún bọ́ tẹ̀ bá gbọ́. Bóyá kí ní kan tó bá mi to play kẹ́ gbọ́ bẹ̀ yẹn. Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ wọ́n. Ẹ̀ṣẹ̀ southwest ni, ẹ̀ṣẹ̀ south east southwest ni, ẹ̀ṣẹ̀ tí wọ́n tó ṣẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ àwa south ni. Àwọn do you know how many years ẹ lọ́wọ́ àwọn tó control wẹ́wẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ president wa so far, how many president la ní láti 1960, how many are the southerners? A lè pe Tafawa Balewa president kí ló pe Nnamdi Azikiwe, a lè pè ní president south àkọ́kọ́, south ẹlẹ́ẹ̀kejì Ọbásanjọ́, tá a bá gbà pé lo ọmọ Yorùbá òkèjà lọmọ Yorùbá, south ẹlẹ́ẹ̀kẹta òní Tinubu láti 1960. Okay, Goodluck Jonathan wà ń bẹ south lòun náà, ó di mẹ́rin. Nnamdi Azikiwe, Goodluck Jonathan,
Ọbásanjọ́ àti Tinubu Yorùbá kan ṣo ok Yorùbá méjì Ọbásanjọ́ Yorùbá ó di Yorùbá méjì Ìgbò méjì Yorùbá méjì South kan South East kan Yorùbá méjì. Ó yẹ jẹ́ ká kà wọ́n tó kù. How many president la ní Nàìjíríà láti 1960 látàyè Tafawa Balewa? They are all northerners. They are all northerners. Àwọn kan náà ni wọ́n create local government fúnra wọn. How many states? Àwọn náà ni state tó pọ̀ jù. Àwọn náà ni local government tó pọ̀ jù. State tí ò yẹ kó ju local government lọ wọ́n sọ di state lọ́dọ̀ wọn ní north. Torí kan lè máa claim pé population àwọn ló pọ̀ jù ti yé lọ. Gbogbo injustice ní Tinubu ń try láti bring together sí pé kí we should oh God. They don't want it. They don't like it like that. Of recent nígbà tó wọlé ó sọ pé àwọn sectors kan nínú central bank to be relocated back to the south. And they feel in fact wọ́n threatening ẹ̀. Àwọn Fúlàní tó wà ní house dìde pé láéláé kò sí tó dá as if it is their forefathers' heritage. They have turned Nigeria to their inheritance. They have turned Nigeria to their fathers' heritage. They have turned it as if they are the owner, the alpha and omega of Nigeria. The only region tó ń kó region ẹgbẹ́ lẹ́rú Fúlàní ni northern ni. Our gang up will say they want to be controlling us, they want to be ruling us because 4 years eléyìí ó ní wọn lára, they don't like it. Ṣọ́wá tọ́sà wa Yorùbá láti máa encourage wọn, láti máa farawé wọn. Mọ́mí wa dáàdi wa, mi ní kẹ́ má ṣe party tó wù yín, mi ní kẹ́ má dìbò fẹ́ tó wù yín o, mi ní kẹ́ má ṣe tó wù yín o. But tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ sí Yorùbá nation, vote for Tinubu, mo là wọ́n lẹ́ẹ̀lẹ́ ni. Ẹ sọ pé mo campaign fún, I accept. Tó bá pé lóòótọ́ lẹ fẹ́ Yorùbá nation, tó bá pé lóòótọ́ lẹ fẹ́ kí Yorùbá dá dúró, tó bá pé lóòótọ́ lẹ fẹ́ kí Yorùbá káwa náà wà nípò àṣẹ, ká gbára wa kúrò nínú amúnisìn. Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣe wọ́n pọ̀ gan o. Fúlàní ló ti Ìgbòho mọ́lé. Tinubu dé ó yọ kúrò nínú ìgbèkùn tán fi sí. Ó ti ṣẹ̀wọ̀n rẹ̀ di. Ṣẹ́rò kan dákẹ́ lásán wọ́n wò ní. Wọ́n bá Tinubu pàìlì ẹ̀ṣẹ̀ yẹn jọ ní. Minister of Internal Affairs, Inspector General of Police, gbogbo kò tán máa ń wà nìyẹn o. Gbogbo kò tán máa ń wà nìyẹn o. Minister of Foreign Affairs, Minister of Internal Affairs, Minister of Inspector General of Police. Ẹ lọ wo Inspector General of Police mélòó la ní Nàìjíríà, ẹ wo iye tó jẹ́ northerners. Ẹ wo iye tó jẹ́ northerners. Federal Capital Territory. Ọmọ East ò ṣe Federal Capital Territory Minister rí láyé. Northerners ni wọ́n ti sọ dogun bí. Tinubu refused to put them there. Minister for Finance, Tinubu refused to put them there. Oríṣiríṣi Tinubu refused to give them. Ẹ wá ní kí Tinubu má ṣẹ̀wọ̀n. Wọ́n ti ṣẹ̀wọ̀n now. So the next thing now is for them to remove him at all cost. Ẹ̀gbọ́n tí máa ń sọ, ó ní our northern elders said we should all be in one party and we should all leave Tinubu alone. We are no more following Tinubu. They don't want to follow him again. Why? Let us ask them, what crime has Tinubu committed? Wọ́n ní security. Ṣé ọ̀dọ̀ wọn nìkan ní security wà? Ṣé Tinubu ló bẹ̀rẹ̀ security in Nigeria? Were they secured? Even when their father was there, Buhari, were they secured? When Buhari was president of Nigeria, were they secured in the north? Who are those that are sponsoring these so-called insurgents? Who are those? They are all northerners.
99% of them are northerners. So why are you blaming Tinubu? All that mass effort láti curb food security in Nigeria, they frustrated everything because of their own gullibility, because they just want to make money, cheap money. Ó pa wọ́n mi wọ́n ti fẹ́ pa wọ́n tán, wọ́n ṣe recruit náà pa wọ́n, and it is the work of those northerners. During Buhari's regime, wọ́n wá NDA lọ, Nigerian Defence Academy, wọ́n lọ gbé odidi major, wọ́n pa kan sí barrack, wọ́n dẹ̀ gbé kan lọ láyé Buhari. Ta ló bẹ̀rẹ̀ insurgency? Ta ló kó wọn wọlé? Ṣé Tinubu ló kó wọn wọlé ni? Why are you shifting the blame on him? And back you, the funnest part is that máa yìí fún wọn ní owó gidi efficiency secure lóyìn. Ní mo ṣe ń pariwo ní gbogbo wa lórí pé ẹ má against Igboho, security wa ló kọjá jù. Let us secure our region first. Ṣé bí tẹ́yìn ọ̀pá mọ̀ tó bá rẹ̀ tó mọ̀ nípa ẹ̀ tó gbọ́ information tó fún yàn, ṣé bí èèyàn àgbọ́ràn? Tó bá pariwo sí, ẹ̀yin Tinubu ọ̀tá wa ni, àwa ń bú ní South West. Fúlàní ń bú láwọn kó ń gbèjà wa. Kí ló tún wá fẹ́ ṣẹlẹ̀? If we lose this man now, if Fulani go back there, kọ́lọ́ sábò bí láti rí bó jẹ́ Benin, kí ìyá kó àwọn ọmọ mi àti ìyàwó àwọn tó bá ṣe kó dání. Ọlọ́jọ́ bàbá mi ti dàgbà, ṣọ́ gbárùgbó ṣá. Bàbá wọ́n dẹ̀ yá, wọ́n pè wá wọlé àwa kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n máa kọrin kan pé máa pé mọ̀ rí tèmi Àyìndé ó, Barrister ló wọ̀. Ó ní máa pé mọ̀ rí tèmi Àyìndé ó, máa pé mọ̀ rí tèmi Àyìndé ó. Barrister ló kọ́ o nínú The Truth. Pé tó ń bá sọ tẹ́ bà gbọ́, máa sọ pé mo wí tèmi o. Ní Yorùbá ìran yìí ṣe bẹ́ẹ̀ rí ọmọ Yorùbá ló bá rí tún tí ẹ̀bá àwọn ọmọ wa náà nìyẹn. Àfibíṣú lórí ìwà wa Yorùbá ni ẹni tó ń torí ẹ̀ gbòdì, ẹ tí Fúlàní torí ẹ̀ dẹ̀yìn kọ, tó torí wa dẹ̀yìn kọ Tinubu, àwa ẹ̀gbọ́n la tó wáyé ìtẹ̀sìn. It is high time fáwa Yorùbá káwa náà máa sọ lórí social media. Bọ́n ṣe sọ yẹn social media pé gbogbo àwọn ti wà lọ́dà báskẹ́ẹ̀tì kan ẹ̀wọ̀n ògbà Tinubu. Káwa náà máa sọ pé àwọn Yorùbá náà wà ní báskẹ́ẹ̀tì kan, Tinubu must return in 2027. Àwa Yorùbá náà ti ṣe meeting, àwa náà Tinubu must stand. Look at what that woman saying. It is only Southwest. Tinubu only know about himself. He wants himself. It's not good for Nigeria. He's not doing this for Nigeria. It is all about himself at Southwest. It is only Southwest. Ìyẹn kọ́ ṣe wọ̀ ní sáwọn bàbá tí yóò sì ń bẹ̀ látijọ́ ètò jẹ́ North nìkan ni wọ́n dá lóhùn. Láyé Goodluck Jonathan, no single Yorùbá in any post. Láyé Goodluck Jonathan, no single Yorùbá. Àwọn nọ́ọ̀tì ti dáyàjá ó kó gbogbo nọ́ọ̀tì sípò. South East, South àti North. Wọ́n yọ Yorùbá kó nípò. We are going back there again, tẹ́bà ṣọ́ra. Wàláì tí wọ́n bá lo kí náà pè, tí wọ́n bá lo Òbí, tóbi bá wọlé, tí wọ́n bá fún Yorùbá lẹ́ni ipò, call me bastard, ọ̀dọ́ Arẹ́gbẹ́ṣọlá o, wọ́n lè fún Arẹ́gbẹ́ṣọlá. We are going back to square one. Cut me anywhere. Bàbá àfẹ́ payé tán bó ṣe máa wò yín rè torí pé kò ní lè lẹ́nu ọ̀rọ̀. Wọ́n kàn fún kọ́kọ́rọ́ ni wọ́n níjó sílẹ̀kùn. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Goodluck, wọ́n ṣe bẹ́ẹ̀ fún Ọbásanjọ́. Àwọn náà rúùlù. Tinubu kọ́ wọn rìndìnrìndìnrìndìn fún wọn. Nísìnyí ó ti ṣó wọn ṣe gè. Orí wọn ti wá ń tanná lẹ́pẹ̀ no máa yí àgbọ̀dọ̀ aláwọ̀ ilé ti pọ̀ jù. Ètò wá fọ́nì jù ni pé most of them tán dọ́gà lẹ́nu inú òṣèlú, Tinubu put them there. Most of them tí wọ́n di ọ̀gá lẹ́nu di òṣèlú, Tinubu facilitate how they become what they become. He facilitated it. Òun ló facilitate wọ́n ṣe di tán dà.
most of them, let them come out and say Tinubu lọ́wọ́ nínú ọ̀rọ̀ mi. Tinubu ló yẹ pé kò síbi tí ò torí bọ̀. Wọ́n bá ṣe go north ó mọ̀ pẹ̀, tó ń ṣe east ó mọ̀ pẹ̀, tó ń ṣe south ó mọ̀ pẹ̀, tó ń ṣe níbo ni ò kárabọ̀ tán. Ẹ mọye leaders tí Tinubu ti build lẹ́nu. But èèyàn pọ́n eyín kò ní kó má fi yíyan géèyàn jẹ. Wọ́n pọ́n èèyàn lè yí báyìí ní òní kó má fi géèyàn jẹun ló ń ṣẹlẹ̀ sí. Mi ò wá láti wá praise Tinubu. He's not the best man. But I'm telling you, the reason why we must retain him so that we can achieve what we want to achieve therein. Of which ó ti hàn sáwọn northerners pé máa yí ò ṣe tiwa o. Máa yí ń gbá nǹkan bọ̀ o. Ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ sí south west o. Tá a bá ṣọ́ra south west máa bá tiwọn lọ o. Tí wọ́n bá bá tiwọn lọ wá ṣe kí ni wọ́n pè regional reformation àbí kí ni àwọn èèyàn pè. Wọ́n ń lò òyìnbó yẹn bóyá reformation á ṣe o. Restructuring good, restructuring very naughty. Restructuring yẹn àwọn tẹ̀fẹ̀ gbọ́, wọ́n tẹ̀fẹ̀ gbọ́ not, wọ́n tẹ̀fẹ̀ gbọ́ restructuring. Because tó bá restructure, what it means is that what is good for the goose is good for the gander. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Goose nìkan dẹ̀ làwọn fẹ́ kó máa dá fún. Ẹ wò bá tẹ́mẹ̀fẹ̀ lè change owó. Tí Buhari wà ń bẹ̀. Ṣé wọ́n ti Central Bank ṣe ni? Àwọn bàbá tí wá lọ sùn ní banks. Ara wọn tó jára wọn sí òwò nígbà tí wọn mọ tán lè ṣe mọ́ láti gbowó wọn jáde. Yorùbá má jìyà tààrà o. Àwọn ìyá wa látàbúlé ètò wá sògbòrò fọ́dídì ọ̀sẹ̀ méjì kò tó rówó change. At the end of the day wọ́n á kó 30,000 lé lọ́wọ́ nínú millions of naira tó ní. But ní north Central Bank gbé mọ́tò báyìí ó ń gbé lọ bá wọn ni. Ẹ bá change owó ẹni bá tó wá jáde tó wá change owó wá tó fún extra 10,000. That was what they did in the north. I played the video gbogbo wa rí. Injustice tán fẹ́ kó máa lọ nìyẹn ní north. Voters card táwa tó ká tó rí gbà. Wọ́n mú lọ bá wọn nù yàrá wọn báyìí. Ìfáà ní ọ̀yà wọn nìjẹ́ ètò ní voters card wa lọ́wọ́. National ID card di sí mo sọ pépà lásán ló wà lọ́wọ́ mi ò rí káàdì yẹn gbà dọ́là. Àwọn ọmọ Niger, àwọn ọmọ Sudan, ọmọ ẹ̀ náà ní national ID card wa lọ́wọ́. Tí Buhari hálé wọn lọ́wọ́ rẹpẹtẹ. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń pa àwọn èèyàn yìí gbọ́n Fúlàní ẹ̀gbọ́n náà ní national ID card wa lọ́wọ́ tí Buhari ti hálé wọn lọ́wọ́. Whereas ní south oníkálukú wa ò rí gbà àwọn kọ̀ọ̀kan wọ́n rí gbà nù wa. Why? Torí pé àwọn náà máa ń wà ní internal affairs. Àwọn ni wọ́n lẹ́nu. Kódà bí Yorùbá bá wà ní internal affairs wọ́n á pàṣẹ fún bá ti fẹ́ kó ṣe rè kó dẹ̀ tó bẹ́ẹ̀ kó lóhun òjì bẹ́ẹ̀. Kò wá sírù yẹn mọ́. Wọn ò rírù yẹn ṣe mọ́. Ẹ lọ wo iye tán fi ń gba international passport lọ́dọ̀ wọn ní north. Bẹ́ẹ̀ nígbà yẹn kí á pa ẹ̀mí kẹ̀ mo ti dé Kánò mo ti gba international passport pápápá lẹ́ máa rí gbà. Níbí ó lè jẹ́ iye oṣù mẹ́rin tẹ́ bá ti sanwó ló máa tó bá yín tẹ̀ jáde. Ẹlòmíì kan tẹ̀ ti gbàgbé pé ó ṣe international passport kó tó rí gbà. Bẹ̀tì lọ́rùn ó bá lè dúró láàrin ọjọ́ kẹta ọjọ́ kẹrin. Life is so easy lọ́dọ̀ wọn. Gbogbo security táǹgbà àwọn ara wọn àwọn ọ̀gá wọn àwọn olórí wọn ni wọ́n ń pa wọ́n bẹ̀. Àwọn àmì wa gbogbo wọn ṣe ń ṣe tí ò yọ àwọn northerners ní àwọn ẹgbẹ́ àwọn ọ̀gá wọn àwọn tó kóra wọn jọ tó fọ̀n kàbáàsì àwọn ní àwọn náà jẹ́ kó yọ. Ṣé bẹ́ẹ̀ náà làwọn idiot ṣe wá lágbára tó ní? Mélòó ni Fúlàní ẹ̀sìn bẹ́ẹ̀ náà ṣe lágbára tó bọ́ torí pé lára wọn àwọn tó ń lé ẹ̀sìn wọn wà ní ìjọba. Tinubu wá gbọ́n Músìn they gang up against him. Why ganging up? Torí pé most of atrocities don commit máa yìí ti ń yọsẹ̀ wọn kó ń bẹ̀. He was part of them. He knows them. Láti ilẹ̀ he has been part of them. So he knows them, he knows what they are doing. And they are afraid. Wọ́n máa gbára tó wà lọ́wọ́ Tinubu. Wọ́n mọ orú political IQ tí Tinubu ní. They are afraid of him now. They are afraid of returning him back. Ẹ wo géèmù tó gbà
ó máa dìbò ó ṣe bí ó ń gbọ̀n bó ṣe kódà tó kọrin fún ọmọ Ìgbò kọrin fún lẹ́gìdè ṣe àǹdìtè ṣe bàbá wẹ́lówẹ́ we want to be president mo rẹ́rìn níjọ́ tí wọ́n announce Tinubu ó dìde ní ṣáú láàrin gbogbo wọn they were all surprised. That is what we call game plan. Ètò wa dùn wọ́n jù láyé òní subsidy àti oil block. Àwọn náà jèrè subsidy jù láyé, àwọn náà subsidy jẹun jù láyé. Ó kàn kí mọ́ wọn mú, ó ní kò sí subsidy mọ́. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó kọ́ṣẹ́ gbàgbà nìyẹn. Níjọ́ tó ń sọ ẹ̀yìn tó kọ́ announce kò sí subsidy mọ́. Bí pé wọ́n yin bọ́ǹbù mọ́ wọn ni pé irọ́ kí ló ṣe máa yìí. Níta àjọ sọkọ́ yìí. And if you hear the secret of subsidy, mo ní fídíò kan lọ́wọ́ lórí subsidy mo sì máa tún gbé wá máa tún gbé fídíò yẹn wá mo jọ bára yé kí gbogbo àtàrò pé Tinubu ṣẹ̀wá ó yan subsidy ká ẹ gbọ́ túmọ̀ subsidy lórí petrol ni mo sọ o ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ pọ̀ gan o ẹ wá bèèrè wa léèrè àwa Yorùbá ẹ̀ṣẹ̀ wo ni Tinubu ṣẹ̀ wá let us ask ourselves ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wá. Ìwọ tó ń ṣépè fún dáàdì wa, ìwọ tó ń ṣépè fún mọ́mì wa, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ yìí? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá ni pé ó lo Muslim ticket. Ẹ̀ṣẹ̀ kan ṣo tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ní olé yìí nìyẹn. Àmúparọ́. Ṣó ti wá ṣe Muslim mọ̀ ṣe ti rí. Àwọn tó ṣépè fún Tinubu jù láyé Muslim ni. Torí 90% appointment tó ṣe are Christians. 90% appointment tí Tinubu ṣe are Christians. Most of àwọn appointment tó ṣe. Lórí inspector general tó ṣe kó mbẹ. Ó ṣe lo Muslim sí ni. Kí n tó kó mbẹ Christian ni. Internal affairs Christian. Most of àwọn tó lò 90% of them are Christians. So látijọ́ tán ti ń dìbò gọ́fúnà tó ti yan gọ́fúnà lẹ́kọ̀ọ́ lẹ́yìn ààrẹ ó yan Fáṣọlá ẹ̀ta ló gbàpò lẹ́yìn Fáṣọlá Àǹbọ̀dé ta ló gbàpò lẹ́yìn Àǹbọ̀dé Sanwó-Olú they are both Christians. Kò kí ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò sí tó kàn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn kò tí ẹ̀ mọ̀ bóyá Muslim làwọn wà kò sí tó kàn ìtókàn ni pé this is how we want to do it. Àwa Yorùbá èmi kàn ṣe lè láti fi là wá lójú pé tá a bá gọra wa táwa náà bá wà ní conspiracy tí Fúlàní bá tán bá lọ wí ní ara wọn wọlé ní tó bá tá ń bá bọ̀ yìí bàbá we go hear well o they don dey plan again o ṣáwa náà máa support wọn Yorùbá ẹ̀rọ oríwó wọn ṣépè fúnra wa pé káà náà má gba freedom o. Wọ́n ṣépè fúnra wa pé káwa náà ká má wà independent o. Tinubu ṣe kíní kan tó bí wọn nú. All the military institutions has always been the north. Military school, Commander Staff College, ó wà ní Jaji ní Kaduna. Nigeria Defence Academy, ó wà ní Kaduna. Defence Headquarter, ó wà l'Abu. Anything tó jọmọ́ military north. But all of a sudden, Tinubu dé ó ní why? Ṣé bá ní military school l'Ógbómọ̀ṣọ́, a ní training school l'Ógbómọ̀ṣọ́. Láti ní lọ, àwọn ọmọ wa náà gbọ́dọ̀ máa lọ ṣe training ní Ògbómọ̀ṣọ́. Ní last year, the first set of military graduated from Ògbómọ̀ṣọ́. They had their passing out parade l'Ógbómọ̀ṣọ́. Lára ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ wọ́n nìyẹn. Ó tún wá pín ọ̀rọ̀ defence headquarter ó tún ti pín yẹlẹyẹlẹ káàkiri sí south north kò sí concentration of power ní north mọ́ ká ló concentrate gbogbo power wa tẹ́lẹ̀ sí north ṣe bí Babangida ni weapon base wa fún wà ní Ìbàdàn tẹ́lẹ̀ Babangida ló gbé kúrò Tinubu ń dá padà sí ẹ wá ní káwọn nọ́tánà dúnú sí ẹ̀ṣẹ̀ wa ló ṣẹ̀
ó ló ṣe yẹ kí kọ́kọ́rọ́ orí wa pé tó bá ti bọ́ sọnù ẹ mú ẹ ṣí padà kẹ́ẹ̀tàn làkàyè nílẹ̀ torí wa kọ́ o àwa ń tiwa in 50 years time tí n bá lo over 50 years mọ́ láyé bóyá lọ fún mi chance kí ló fẹ́ jẹ́ plot àwọn ọmọ wa tó ń bọ̀. What is going to be their share? Àwa ṣe Fúlàní ṣáwọn ọmọ wa náà fẹ́ ṣe Fúlàní nígbà táwọn wà ní secondary school táwọn wà admission àwa àtọmọ Fúlàní a ní 80 scores nínú JAMB àwa ní 280 Fúlàní àwọ a ní admission Fúlàní free Northerner free láti apply sí gbogbo any university in Nigeria but àwa a láǹfààní láti apply sí any university tó ń wà ní north wọ́n ní àṣìlá ní catchment area wọn àṣì ní catchment area wọn even kí JAMB fún yín admission báyìí èmi mo rí brother tí ó tán fún admission ọtí tí mo tó lọ claim Kwara State ni mo tó rí ABU wọ̀ ọtí tí mo tó lọ claim afẹ́ dádì wa kan wọ́n fẹ́ ìyàwó ní Kwara ọtí tí mo tó sọ pé torí surname kan náà lè bá àtàwọn ọmọ wọn jẹ́ so woman yẹn lòun ló bí mi true woman yẹn ni mo fi gba certificate ni mo fi gba ADJ in Kwara State ni mo fi lè wé ABU wọ́n dẹ̀ padà lé wa dànù gbẹ̀yìn ní kí n tó padà lọ sóṣù wọ́n padà lé wa dànù gbẹ̀yìn nígbà yẹn Kogi àti Kwara nìkan náà kàkó north tó bá wá láti ibì kankan bẹ̀ wà wọlé láìṣe yẹn ò lè wọlé bọ́tì àwọn wọ University of Ibadan wọ́n wọ Ogun State University wọ́n wọ Unilag wọ́n wọ anywhere ní Nigeria we've been fools ti pẹ́ gan wọ́n ti fún wa ti pẹ́ gan ojú wa ti fọ́ ti pẹ́ gan ojú ṣẹ̀ṣẹ̀ wà fẹ́ láǹsìn nígbà ẹ̀ wá ní ELS Education Less Advantaged State ló máa pè wọ́n tó bá mú UI Ife school ọmọ Yorùbá that is situated in Yorùbá State tí wọ́n bá mú scores ní cut off ní 280 fún medicine fún ọmọ Yorùbá ní àwọn Northerners wọ́n kọ tí máa rí wọ́n kọ ELS Education Less Advantaged State àwọn Northerners náà jẹ́ bẹ́ẹ̀ wọ́n lè mú 80 wọ́n ní Education Less Advantaged State ni wọ́n ṣùgbọ́n nílùú tí wọ́n ó tiẹ̀ lè wọlé rárá ní kìí ṣe pọ́n máa fún wọn ní ó lè wọlé ní no concession àwọn ọmọ wọn nìkan lọ́kọ́ federal school Ahmadu Bello University is federal school Federal University of Maiduguri federal institution ni University of Sokoto federal institution ò lè wọ́ bẹ́ẹ̀ ní tó bá mú ẹ wọ́ bẹ́ẹ̀ ó ní connection pẹ̀lú Northerners ìdàkọ̀ bí ẹ síbẹ̀ kọ́ gba certificate ibẹ̀ fún ẹ àbí kó wọ́nà kan kejì kó fi gba Kwara àbí Kogi otherwise kó jọmọ lọ́wọ́ lọ gbogbo state certificate wa indigene Ogun State wọ́n á sọ kó gba 300/400 JAMB wọ́n á sọ result yẹn lò wọ́n ní mú ẹ kí JAMB fún ẹ lágbèsọ àwọn ò ní mú ẹ. nígbà tí Tinubu máa ṣe é sìn Ṣólóyèdé àbíta ló gbé sí JAMB ìyẹn gidi lọ kí fún wọn gbogbo tools wọn káàkiri pé kò sí tó jọ ọmọ wọlé ó wọlé nìyẹn jọ wọlé inú bí wọn náà gbogbo ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣe pọ̀ gan ó máa gbé lọ gbé ọmọ Yorùbá sí JAMB ìyẹn wá bẹ̀ sí ní bọ́ fún wọn sí káàkiri university north kò sí tó jọ ó wọlé ní ó score ó yá kó máa wọlé lọ wọn lè control mọ́ ẹ wá ní kí inú má bí wọn. àná fi 80 marks wọ́n fi wọlé tó ẹni tó dẹ̀gbà 280 òrìlé wíwọ́ nígbà ayé ìgbà tiwa mi mọ̀ bóyá ó sì ṣẹlẹ̀ láyé àwọn ọmọ yìí sí o. That is what Tinubu wants to eradicate. All Nigerians must be equal. There must be equality before the law. Let there be equality. All animals are equal. Some are more equal than others. Oníjọ́jọ́ wẹ́ẹ̀ sọ. But kí ló dé táwọn kan máa wà more equal than others? Let there be equality. Ìyẹn dẹ̀ ni Fúlàní ò fẹ́ gbọ́ because wọ́n rò pa wọ́n rí ara wọn as
ẹni tó wà superior ju àwa tó kù lọ ẹgbọ́n gbogbo wọn bọ́ ṣe ń di camp wọ́n dẹ̀ cooperate bí northerners ọlọ́run ọba wọ́n cooperate bí tọ́ba láwọn ògbà wọn gbà ní ẹsẹ̀ gbogbo wọn wọ́n cooperate kọjá bẹ́ẹ̀ wọ́n man traffic ni bí táwọn olórí wọn bá ní kọ́ gbà náà máa gbọ́ ọ̀rá wa Yorùbá bàbá Ògúndé ti sọ̀rọ̀ yẹn lórí Yorùbá ronú ó lọ́gbọ́n tá a sọ ọgbọ́n tó gbé wa dépò náà ló tó wá sí wa ti dé wa mọ́lẹ̀ ọgbà ti gbọ́n jù èyí tí mo sọ yìí bí àwọn kan nínú bàjẹ́ and I don't care I've often told you I don't care I will say the truth till this Yoruba land is okay tá a máa fi fọ ilẹ̀ Yorùbá mọ́ I will continue saying the truth mi sọ pé Messiah ni Tinubu don't misquote me òun náà ní flaws títí ẹ̀ òun náà la atrocities to commit and there is no single ẹni tó máa yàgbẹ́ tẹ́ ẹ máa fìdí ẹ̀rù mú kó fi omi táǹkì kan fọ̀ dídí àrùn torí olóṣèlú ni kò sí olóṣèlú ọ̀kan tẹ́ máa rí tí ò ní ní atrocities no matter how saint he is no matter how saint level lè jura wọn lọ. That is why anybody who wants to do olóṣèlú there is no saint in politics. Gbogbo everybody ni mọ́là ẹni lè bá mọ́ bá ní bàrá o. Tá bá wá mọ̀ bẹ́ẹ̀ èṣù tá a ti mọ̀ o ó sàn dáńgẹ́lì tá a ti mọ̀ lọ. Ṣé ká wá lajú wa sílẹ̀ kán tún gbé Fúlàní wá? Ká tẹ̀ ní Ìgbò tán máa gbé wá ká ní Ìgbò tó ṣàprápra tóun náà lè gbára wọn lọ́wọ́ wọn bí ti Tinubu ń ṣe yìí. Kò bá dáa mú ọ̀dẹ̀ ní fúru yíbò bẹ́ẹ̀ nípò láyé gbogbo tó bá ti ní ọ̀nà tí ẹ̀ lè fún good luck in tíkẹ́ẹ̀tì ẹ kóòtù mi mo mọ tí mo à ń gbo ẹ rí géèmù tó ń gbá lọ́wọ́lọ́wọ́ ni for where they want to return Fulani there wọ́n fẹ́ràn kí ìran míì máa jẹ president láwọn lórí wọ́n láìkí ẹ̀ wọ́n láìkí kó tó wá lọ jẹ́ ní tán lè control ó tún jẹ́ ní tán rí control wọ́n ti yá ti mọ Tinubu náà tá ń fẹ́ control ẹ̀ tí ó ló tó fẹ́ gbà ní ṣe é ká fúnra wọn brain o tọ́lọ́ bá wa ṣe Nàìjíríà bá ronú pìwàdà tọ́lọ́ bá sọ pé a máa rí ṣe wọ́ọ̀ tó bá dẹ̀ jẹ́ pé rárá àgbà dandan kó jẹ́ pé Fúlàní náà ní ká lọ dìbò fún ẹ káàbọ̀ òkú kàn mí ọ̀run yàbọ̀ ní ìṣẹ́jú ẹnìkan ṣùgbọ́n máa kọrin máa kọrin gan pé pàpẹ́ mò orin tí wọ́n máa kọ jù ní pàpẹ́ mò rí tèmi àyídé ó pàpẹ́ mò rí tèmi àyídé torí mọ̀ páwọn èèyàn máa lament mọ̀ páwọn èèyàn máa ẹgbọ́n tójú wá rí nígbà tí Buhari wà ń bẹ̀ ẹwọ́n tójú rí ó reduce gan lẹ̀ Yorùbá gan drastically go to north ẹlọ́wọ́ tán fojú wọn rí ní north ọlọ́wọ́ aṣàánú wa máa gbé jíngù dictionary wá sí kí wọ́n rí mo sọ fún yín lánàá pa máa play jíngù dictionary yẹn bá gbé sí. ìlà fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ òjòjì èdè wa làmì ìdánimọ̀ wà pẹ̀lú ìgbìyànjú kí èdè Yorùbá kó má dohun ìgbàgbé kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ ọ̀mọ̀wé Gbẹ́ngà Fágbọnú ti kó o jáde dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà kò ṣe é mà níní fún gbogbo ọmọ Yorùbá o àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní ẹgbẹ̀rún mẹ́tàlá pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìkàwé jákèjádò àgbáńláyé fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu ẹ̀yin tẹ́ wà ní United Kingdom ẹ̀jẹ̀ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Houghton Lane Bradford BD5 OHT tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57 ẹ̀yin tẹ́
tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ máa pọ̀ sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Press Station TR Unit 510 Austin Texas tàbí kẹ́pẹ́ wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +175727735552. ẹ̀yin ti Europe ẹ kàn sí ìyáàfin Mary Buckner Enrichsburg Pittsburgh Ostergaard 324244 Angel Doggy Box City ní Sweden tàbí kẹ́pẹ́ wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +4673832999. ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà ìrọ̀rùn ló bá dé o ní ìpínlẹ̀ Ògùn ẹ máa kàn sí bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn tàbí kẹ́pẹ́ wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ number 109 phase 3 motor dealers compound beside Don filling station new garage Akala expressway nílùú Ìbàdàn. ní ìpínlẹ̀ Èkó ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan number 13 Ìṣẹ́fù road Yanko bus stop Ayọ̀bọ̀ ní ìpínlẹ̀ Èkó. kò ṣe é mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o. ó ní dictionary wa new jingle òǹdẹ̀gbọ́ tí a ṣe yẹn àti numbers àwọn tẹ́ máa pè ẹ̀yin tí ẹ bá fẹ́ rà ní Ìbàdàn phone number tẹ́ máa pè lẹ́rí yẹn ẹ̀yin tẹ́ fẹ́ rà lẹ́kọ̀ọ́ phone number tẹ́ máa pè lẹ́rí yẹn èmi náà sì ń ta ẹ̀yin tẹ́ fẹ́ rà l'Abẹ́òkúta èmi náà ṣó sì kù díẹ̀ lọ́wọ́ tèmi náà so but tèmi bá ti ta ilé yìí tán èmi ò ta mọ́ but ẹ máa rí jíngù màá máa play jíngù ẹ̀ máa dẹ̀ máa polówó ẹ̀ tẹ́ bá ti wálé fẹ́ rà níbo lẹ́wà mo wà lẹ́kọ̀ọ́ nọ́mbà ẹni báyìí ní kẹ́ ẹ pè níbo lẹ́wà mo wà nìbàdàn nọ́mbà ẹni báyìí ní kẹ́ ẹ pè níbo lẹ́wà mo wà lákùrẹ́ nọ́mbà ẹni báyìí ní kẹ́ ẹ pè so wọ́n lè bá yín fi ránṣẹ́ sákùrẹ́ sóńdó sí nǹkan kan yẹn so nígbà yẹn kò ní jẹ́ mi nìkan mọ́ o ní nọ́mbà stẹ̀rí tí ẹ ti lè má pè wọ́n ẹ ti lè má pa wọ́n tá a sọ yẹn ẹ̀yin tẹ́ wà ní UK Professor Fagbọrún ẹ ti lè pè wọ́n nọ́mbà wọn lè rí yẹn tó bá sì jẹ́ Ìbàdàn lẹ́yìn wà ẹ ti lè pe nọ́mbà yẹn ó ti wà lọ́wọ́ gbogbo wọn tó bá jẹ́ Èkó lẹ́wà ẹ pe nọ́mbà yẹn ó ti wà lọ́wọ́ wọn tó bá dẹ̀ jẹ́ pé èmi náà lè fẹ́ bára ó sì kù lọ́dọ̀ tèmi díẹ̀ ó sì kù bọ́ bá máa ti parí ní tó bá ti tán lọ́wọ́ mi sìn àwọn yẹn nìkan náà lè máa bára Ọlọ́run yọ́nú sí wa lọ́dọ̀ tèmi o 32,000 ní lọ́dọ̀ mi àwọn tó kù lè tà jù bẹ́ẹ̀ lọ wọ́n dẹ̀ lè má tà tó bẹ́ẹ̀ mi lè sọ o tó pẹ́ má lọ sọ pé ṣèbí 32,000 bàbá gbàgede mọ́ ń tà fún wa àwọn tó kù lè tà sán jù bẹ́ẹ̀ lọ wọ́n dẹ̀ lè má tà tó bẹ́ẹ̀ ìdí tẹ́mi fi ń tà 32,000 mo ti sọ fún yín distance mi sí garage tán tí ń mú kinní yẹn lọ ó pọ̀ ó jìnà ẹni bá wá lé mi wá rà ìwọ ló wá olówó mọ́tò wá rà normal price bọ̀ pé èmi máa wọ mọ́tò wá mú fún ẹ tàbí a máa fi ránṣẹ́ mọ́ a máa fi rán mọ́tò gbogbo wàhálà tẹ́ni tó máa mú lọ yẹn ṣe mo gbọ́dọ̀ fún ní nǹkan 29,000 not additionary bọ̀ mo mọ̀ọ́mọ̀ fi 3,000 yẹn kún torí ẹni tó ń lọ láti ibi tí mo wà sí ordinary títí ilé wa is 1,000 naira ọ̀kadà then láti bẹ̀ sí gbòòrò sí Kútọ̀ another 1,000 àwọn 1,000 lọ láti Kútọ̀ sí gáràjì ọ̀dọ̀ wa 1,000 padà sí ọ̀dọ̀ wa again ó di 2,000 lọ 2,000 for that's 4,000 3,000 là ń gbà lọ́wọ́ yìí ká tó ṣẹ̀wá sanwó mọ́tò tẹ́ máa gbé lọ so bó ṣe rí nìyẹn o mi ò owó tèmi fi lé ìtumọ̀ ẹ̀ nìyẹn àwọn tẹ́ fẹ́ pè ó lè ṣípà lọ́dọ̀ tí wọn àwùdún lò call their number ask them they will tell you Ọlọ́run àwọn ọdún sí wa tó bá dórí Facebook lẹ́yìn tí wo fídíò yìí ẹ wo bí tán kọ follow sí kẹ́ follow wa ń tẹ́ bá rí lórí fídíò yìí kẹ́ kọ síbẹ̀ kẹ́ dẹ̀ like kẹ́ share tó bá jẹ́ YouTube ní ẹ follow wa ẹ wo bí tán kọ subscribe sí kẹ́ bá wa tẹ̀ Ọlọ́run àwọn ọdún sí wa láyọ̀. ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o
àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. ó di láéláé pọ́npá ó mà di láéláé pọ́npá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá bá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkan ni ó bí ẹ bá sùn ẹgbẹ́.